akovipe taloniké tumo wa orun jade orun wipe oluwa ni won fi se inu ogun ta de esi inu soro le baba ti ya ta de esi inu ala ni onu aye ta de seda re mo iwo to nko mi ni gugu agbaye inu wahala to so ko le bo meta di omo ohun ta ye wa fi di oga o se se ko je aisan ni toro ti e o se se ko je pe iwa iwa ni o se se ko je pe emi ai ni te so ju lo se ko ta fi di o ami meje rada mo pa ni ase ni oruko Jesu ina oluwa o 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 ina oluwa oruko Jesu tu o si le be amen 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 oruko Jesu thank you father in Jesus mighty name we pray.